kẹ̀kẹ́ wá látọjú ọ̀run ni. Irọ́ mi ló fẹ́ jẹun. Ó jẹ́wọ́ ná kò fẹ́ sanwó. Ó rò pé òun ní wèrè. Mo fẹ́ kó má kókó ní wèrè rárá. Mo má pa amọ́dúrà kèsì ni. Ó lóun fẹ́ pọkọ ṣe fẹ́ gbọ́. Kò ti yà wò ó jẹ mọ́wọ́ wù ajé wọn wà kúlẹ̀ méje. Sọ́nà ti mọ̀ nílé pàrà rí ọ̀yà wọ́n ti gbọ́ nílé ọ̀dọ́ ní pàrà rí ọ̀yà. Ta ni yẹn? Àwọn tó tọ́jú ẹ̀ dàgbà. Oní 500 wà bẹ́ẹ̀ oní 200 wà bẹ́ẹ̀. LAMBE. Les zombies. LAMBE. LAMBE baby. Oh LAMBE. Oh LAMBE. Ẹni dá tí wọ́n ti LAMBE yòókù ẹ̀ líkọ̀ púpọ̀. It's not take it easy. I know my measurement mo mọ ara mi. I know my subject mo mọ set mo lè ṣe fúnra mi. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ṣé lánàá ẹgbẹ́ yín kí lè dálẹ̀ fún gangan? Àwọn àtàbá rí báyìí náà ni. Bó lẹ ṣe rí? Ìṣe bẹ́ẹ̀ ni ilé yan yọ̀rọ̀ tí sólé adìẹ. Wọ́n lè gbọ́ ẹ̀dá tó ṣe olúwa rẹ̀ ó rí báyìí. Ẹ fẹ́ ṣe make up.